Kórìíjà ògbó, kórìíjà òtán, kórìíjà òpẹ́ o, kórìíjà ògbó. Ọlọ́jọ́ ìbí wà á dàgbà, kórìíjà òtán. Màmá mi pè é kórì ẹ̀ kó lè wúwo. Ọlájídé Abraham ti sọjọ́ bí lónìí. Àṣeyí ṣàmúlò ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n pa ọ́ lérò wá nípa ọlẹ́kùn. Inú ilé ló bá wà owó dé, ìkùlé ló bá wà owó ìyẹ̀wò. Ìyàrá ló bá wà máa bọ̀ kankan lé. Ọláyẹmí ọmọ Ẹlẹ́dùmarè lèmi jẹ́ o. Ìyá mi ló gbé mi wá o. Ó gbé wá pé ọ bí ológun ẹ̀rú. Ó ní wá pé ọ bí ọlọ́gbọ̀n ìwọ̀ ọba. Owó màmá Yétúndé o, ó ní wá pé ọbọ̀ ti ń pọ̀ Bàládé. Ọlájídé bó o ti ṣe ni o mọ̀ ọ́ ṣe. Kórìíjà ògbó, kórìíjà òpẹ́. Ó máa bẹ bí ẹ̀rí bẹ̀sùn àtẹ́lẹsẹ̀ abẹ̀nà. Kí o gbọ́ bí olúgbó ti gbọ́. Kí o wá gbọ́ bí olúgbògbò ti rí bò. Kórìíjà òlàbí láti ìgbàlálà. Orí ẹ̀ wá ní burú òní táwọ́ náà. Ó ní tòsí lágbára Ọlọ́run ọba. Ìyá Ayétúndé ló ní ìmọ̀ kí ọ nígbà èdè. Nígbà ẹ̀jọ̀ ó ní ń pẹ́. Happy birthday to you o. Ó ní ń pẹ́ ọ̀sọ́dún yìí nínú owó oníṣẹ̀tẹ̀mí nínú òsì. Ó ní ń pẹ́ àsọdúnmọ́dún, àsọtúmọ̀sù. Tọ́rọ ọdọọdún ní sáwẹ́rúwé, ọdọọdún ní láǹso, ọdọọdún lẹ wá máa wá. Ọdọọdún la máa ń rọ́mọ fi lórí àtẹ. Bọ́dún tuntun bá sì dé pèrè fún àwọn ọmọ tuntun wálé ayé o. Ọlájídé máa gbọ́ o. Abraham ọmọ Adéṣanyà Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọmọ mi inú o. Báwo bá ọ láyé mo pa lórúkọ, orúkọ la fi pọ̀ Bàládé. Mọ̀mọ́ bínú. Báwo bá ọ láyé mo pa lórúkọ, orúkọ bá la fi pè é joyè. Ọmọ Ìjẹ̀bú olówó joyè méjì pọ̀ o. Ṣé kí n máa bọ̀? Ṣé kí n máa bọ̀? Ṣé kí n máa bọ̀ ní Àbẹ̀wò gẹ́gẹ́ ní ọmọ Ìbẹ̀fọ̀n Olúfẹ́ lọ́lọ́? Ọmọ Ìjẹ̀bú olówó joyè méjì pọ̀. Ilé ọmọ èrè. Ọmọ èrè ni ìwà Ìjẹ̀bú ni ẹ̀ta pàtìtà. Ọmọ rẹ̀ta mẹ́ta ọmọ àtàrà ọmọ ọmọ ṣáṣú. Ọmọ àgbà ìlówó lọ́wọ́ kò lónìí. Èbí mọ̀hún jẹ̀ báwọn ẹlẹ́ ní wíní o. Ọlájídé máa ń gbọ́ bó báwọn jẹ̀ báwọn ẹlẹ́ ní wíní. Ayé ìgbàjẹ̀bú, amẹ́ni ẹ̀yọkù, àmùsọ̀dún àgẹmọ. Ọmọ alárẹ̀, ọmọ èrè ni ìwọ ọmọ Àwùjalẹ̀, ọmọ bá jàgbàlúrà. Owó onílé ló pẹ̀tẹ́ nílé. Owó ọlọ́nà ló pẹ̀tẹ́ lọ́nà. Owó àwọn ọmọ Jẹ̀bú ló pẹ̀tẹ́ lójújọba. Ọmọ dúró mọ́dé, ọmọ dúró mọ́sù pẹ̀lú ìyẹ̀jẹ̀. Ọmọ aládìyẹ ò gbogbo mọ́gá. Ọmọ ń sẹ́ni ọ̀yọ̀yọ̀ ń yọ. Ọ̀yọ̀yọ̀ mọ́ ọmọ. Ohun tí sẹ́ni ò lè pani. Ọmọ àárọ̀ òjòjòyè. Ọmọ olówó joyè méjì pọ̀ ojúlúwo. Ó jà pé nà. Ó tún retí ìkẹta. Ọmọ Ìbẹ̀fún ọ̀run bẹ́ẹ̀ lọ́lọ́. Ìyá Ìbẹ̀fún kó ṣe bẹ̀rẹ̀ àlàáfíà ara ikú wa nípa onítàwọn náà. Òkè là ń kéri, òkè là ń kẹ́fọ̀, òkè là ń sọmọ rí odó, òkè ló máa máa lọ oníwalẹ̀ láyé orí ẹ̀ ò wá ní burú. Ayé ẹ̀ ò wá ní polúkúrú mùtù gbogbo tó o bá ti dáwọ́lé á máa lọ ní sí rere ni. Kí o gbó, kí o pẹ́, kí o gbó, kí o pẹ́. Ìyá Ayétúndé lórí kí ọpẹ́ bí. Birthday to you o. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀. Ọdún ayọ̀ ló sì mọ̀ sí ọmọ dúró mọ́dé, ọmọ dúró mọ́tò pẹ̀lú gẹ́gẹ́. Ọmọ onígbọ̀pọ̀ àìdé, ọmọ onígbọ̀pọ̀ àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ gbọ́dọ̀ bàbá tẹ̀tẹ̀tẹ̀ yóò padà tẹ̀ ní ẹbọra ni o. Ọmọ abẹ́rẹ́ gbọ́kẹ̀rẹ̀ ọbẹ̀ tí ń bẹ lójú ọ̀nà. Òṣàjẹ́ dàbí òní
sopọ̀ ọmọ òní sopọ̀ sàgàgà gbogbo ohun tó fojú ọwọ́ ẹsẹ̀ òní fẹ̀yìn ọwọ́ àdàmọ́ ẹnu lágbára ọlọ́run ọba o. Happy birthday to you o. FPPL happy birthday to you o. Bí wọ́n bá níta ní kọ́lé wì sí ọ létí Ọláyẹmí o. Ọmọ Ẹlẹ́dùmarè lèmi jẹ́, ọmọ Ìjẹ̀bú ni mí, ọmọ Olówójoyè méjì pọ̀, ọmọ bàjẹ́ àgbàlúrà ọmọ Àwùjalẹ̀, odò òṣèlú nílé bàbá mi, èmi ọmọ rà mọ́mọ́ sá, ọmọ rà mọ́mọ́ sá, ìbẹ̀kún nílé yẹyẹ mi, èmi ọmọ abomi tọrẹ ọmọ akọ mọ́kànlá kọrí ojú, ọmọ rẹ́ta mẹ́ta ọmọ tàrà mọ́mọ́ dàsù ìyá Yétúndé ló pè mí ó ní wá pé happy birthday to you o.